Bigness Foluso titi la yo helin pomo adota odun lori le alaye lu soju eye re eye Janet Adewole eremi modala o e eremi modala o e eni ma ra tun si ofu die je magaya eremi modala o e se ninu eye lobirin Bigness Foluso titi la yo helin olori akande omo olode aro eye meji komulu Los Angeles California lorile de America se bugbe dun yun bayun bayun ba tori oni Thursday jo kokan de logbon osu kewa odun ni October 29 2020 le dumore tumadu kan le emi re si lorile alaye kopo ma adota odun gerege pelu ayo alafia ohun odunu Bigness Foluso titi la yo helin omo iye Janet Adewole olojo obi emi re asopo odun laye loruko Jesu olugbala wo ati wo atewa apeyinke awore si akode mama Tunde mama Dapo mama Bolaji mama Adejoke emi re ko sayeye oranti ayejo ojo obi a adota odun latu se teremonin tori akariba popo odun je lari soro le Bigness Foluso titi la yo helin aburo barisa Femi Banjo Shinba mo fi ofode Ekiti egbon baba Tunde egbon Tolulope egbon Funmilayo ati egbon Adedayo wa komo wi ko nile okunun le suruko da ba yo lokan ra oni omo iye Janet Adewole ko niyan dadi kale eru ola ko ba ti mo sodunu adanu lohun oso aye je oba mi oke ma je apadanu o edumare olojo oni ke ya tona ayo sodo re o ayo seseese ni ye mo eda oniyan olojo obi wa moju suku omo wa se amora gbaruwe ojiji wa kufo wa runfo wa gunle sebute ofo ire o ire omo ire ariku baale ogun oro ke aje tere titi lai lai Bigness Foluso titi lai yo helin wo korire 58 birthday re o wo lomo lode aro iye meji kan ba ti ru kerebe didu lora obi kan mo wi iye meji nini lona ode oju akoyoro ka mo tu soro iye meji tori jokan se mure gidi o tu aloro ka ba lo sulera lona ode wo lo ma mu fere gidi dasi se mure gidi na mo kira ku aso ni so modun ope kan ko mu disho kan ko mo ri se meji ati rona oke afa ajeje mure gun ni sha ule olode oni paroko iye meji ero ludi ona mu ko aroko iye meji ni to yile gbirigbirigbirigbiri omo ele anu kanaja mama baba Tunde lo ma uroko olode ko gberi olode ko poreke mole nitori ko mo ba gujo lu aun lo ni mama Biodun mama Victor wo lo mo olugbo igboyin kan boriborin lode kan ba lode lode antu se raran okun alejo ko desi ni jo pa iriko nirin oda ke bora sile ke mo ra gbigi Bigness Foluso titi la yo helin happy 58 birthday to you.